àmín. Ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo ohun tó tẹ̀dó sí inú rẹ̀. Nítorí tó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ọ̀ṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa, àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Àwa ni ìran tí ń ṣe àfẹ́rí rẹ, tí ń ṣe àfẹ́rí rẹ, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kó darapọ̀ mọ́ wa, kí ọba ògo kó gbọ́ àdúrà wa, kọ́ba ògo kó mí sí wa, kọ́ba ògo kó tàn mọ́lẹ̀ sí ọ̀nà tá à ń rìn. Ta ni ọba ògo yìí? Olúwa tó le, tó ní agbára, Olúwa tó ní agbára ní ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí ẹ gbé wọn sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kó bẹ ayé ẹnìkọ̀ọ̀kan wa wò lónìí. Kí ọba ògo kó bẹ ìdílé ẹnìkọ̀ọ̀kan wa wò lónìí. Kí ọba ògo kó bẹ ìrìn àjò ẹnìkọ̀ọ̀kan wa wò lónìí. Kí ọba ògo Ọlọ́run alágbára kó fira ẹ̀wọ̀n nínú ayé wa. Ta ni ọba ògo yìí? Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Òun náà ni ọba ògo. Àmín. Ògo ni fún baba, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ̀yin ni o bàbá, ẹ ṣé o Jésù, kí la máa fi san oore rẹ, bí ẹ ti pọ̀ tó láyé wa. Ẹgbẹ̀rún ahọ́n kò máa tó fún ìyìn rẹ. Ẹ ṣé o Jésù, ọba tó dá ayé àti ọ̀run, aláàánú àtolórí, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ipá tó borí ipá, agbára tí ń gbé agbára mì, àjíǹde àti ìyè, ọlọ́run tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, ọlọ́run tó ń gbọ́ àdúrà, ọlọ́run tó ń sọ̀rọ̀ tó mú ọ̀rọ̀ ẹ̀ ṣẹ, ọba tá ò rí tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, ọlọ́run tó ní ìwọ, ọlọ́run tó mọ̀ wá, ìwọ tó ní ẹ̀mí lọ́wọ́, ìwọ tó ní afẹ́fẹ́ ní ọwọ́, ìwọ tí ohun gbogbo ń bẹ ní ìkáwọ́ rẹ, bó ti wọ́n ló ti ń ṣọlá, bó ti wọ́n ló ti ń ṣe ìjọba rẹ. Ẹnikẹ́ni kò lè kọ́ ọmọ ṣe, ẹnikẹ́ni kò lè kọ́ ní ìdájọ́. Ẹ pọ̀ ní ipá, ẹ pọ̀ ní agbára, ẹ pọ̀ ní ìyanu, ẹ pọ̀ ní ògo. Títóbi yín pọ̀ jọjọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ta ni kì yóò bẹ̀rù rẹ̀? Ọba àwọn ọba, olúwa àwọn olúwa. A gbé yín ga, a yìn ín lógo, a ṣe yín lọ́ba, a dá gbogbo ògo padà fún yín, Ọlọ́run ẹ̀mí mímọ́, ọba àwọn ọba, olúwa àwọn olúwa. Títóbi rẹ pọ̀, ògo rẹ pọ̀, ọlá rẹ pọ̀, Ọlọ́run. Kò sí ẹni tí a lè fi yín wé, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè bá ọ dọ́gba. A sọ wípé ẹ ṣeun, nítorí pé a bẹ̀rẹ̀ prayer retreat ọjọ́ àkọ́kọ́, ẹ bá wa ṣe. A ṣe ọjọ́ kejì, ẹ bá wa ṣe. Èní ni ọjọ́ kẹta tí à ń ṣe àṣekágbá rẹ̀. A dúpẹ́ torí pé ẹ̀yin Ọlọ́run wà pẹ̀lú wa. A dúpẹ́ torí pé ẹ ó fi ògo àti agbára yín hàn, ẹ ó fi ọlá yín hàn. Ọjọ́ kẹta yìí yóò ní ògo àti agbára ju ọjọ́ àkọ́kọ́ àti ìkejì lọ. Ọlọ́run ẹ̀mí mímọ́, a sọ wípé ẹ ṣeun fún gbogbo ọkàn tí a jọ ń gba àdúrà yìí, tí a jọ wà lórí òpó àdúrà yìí, tí a jọ ń ṣe iṣẹ́ ìsìn, àti gbogbo ọkàn tí ò lè join wa, àti àwọn ọkàn tó sì máa darapọ̀ mọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run, nítorí wípé ẹ ti gbọ́ àdúrà wa, nítorí wípé ẹ̀yin Ọlọ́run yóò fún wa ní ìbápàdé ńlá, nítorí wípé ayé wa kì yóò wà bákan náà mọ́, nítorí wípé ohun gbogbo nínú ayé wa wọn ò gbọ́ ọ̀rọ̀ yín dáradára. Jésù ọmọ Ọlọ́run, ẹ wá gba ọpẹ́ wa. Ọba àwọn ọba, ẹ wá gba ẹ̀yìn wa. Ọlọ́run ẹ̀mí mímọ́, tá bá rí ibi gbogbo tí a ti múnú bí yín ní ọ̀nà kan tàbí ní òmíràn, ní orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ wá dáríjì wá. Olúwa wá sọ wá di ọ̀tun. Olúwa wá yà wá sí mímọ́. Wá mí sí wa Olúwa, wá mí sí wa Olúwa, wá ṣamọ̀nà wa Olúwa, fara rẹ hàn fún wa Olúwa. Sọ títóbi rẹ nínú ayé wa Olúwa.
má jà ṣe lásán ọlọ́run. Ẹ ṣohun tuntun nínú ayé wa. Ẹ wá fọwọ́ kàn wá olúwa. Ọwọ́ olúwa bà lé wa. Ọwọ́ olúwa darapọ̀ mọ́ wa. Bàbá olúwa, ìwọ ni a wá wá kì í ṣe ènìyàn. Ìwọ ni a wá wá kì í ṣe ènìyàn. Ìwọ ni a wá wá kì í ṣe ènìyàn. Olúwa fara rẹ wọ̀n fún wa. Olúwa fara rẹ wọ̀n fún wa. Olúwa fara rẹ wọ̀n fún wa. Bàbá nawọ́ agbára. Wá ṣe ìyanu. Wá bá ayé wa pàdé. Ayé wa kó dára. Ayé wa kó dára jù báyìí lọ. Ìgbéga kó wọnú ayé wa. Ìtẹ̀síwájú kó wọnú ayé wa. Ìgbéga kó wọnú ayé wa. Ìgbà ọ̀tun kó bẹ̀rẹ̀ nínú ayé wa. Títóbi rẹ kó farahàn. Ohun tó ti ń dára nínú ayé wa kò ní bàjẹ́. Lórúkọ Jésù, fún wa ní ìtẹ̀síwájú. Fún wa ní ìgbéga. Ọlọ́run àwọn ọmọ ogun, mú wa tẹ̀síwájú lọ sí ibi ìpele tó tún ga jù bí tí a wà lọ. Ọ̀rọ̀ rẹ wí pé ó ní fà mí lọ sí àpáta tó ga jù mí lọ. Bàbá olúwa, ìpele tó ga jù bí tí a wà lólúwa mú wa lọ sí ibẹ̀. Olúwa mú wa lọ sí ibẹ̀. Bá ayé ẹnì kọ̀ọ̀kan wa pàdé. Ẹ rìn nínú ayé wa. Ẹ rìn nínú ìdílé wa. Ẹ rìn nínú iṣẹ́ wa. Ẹ rìn nínú ìdáwọ́lé wa. Ẹ rìn nínú ètò ìṣúná owó wa. Bàbá olúwa, àwa wá ní òní ní orúkọ Jésù. Má jà wá lásán. Má jà ṣe lásán. Bàbá olúwa, wá fọwọ́ kàn wá sẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́, wá gbọ́ àdúrà wa. Àkòrí 3 days prayer retreat wa sọ pé God hears my prayer. Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run ẹ̀mí mímọ́. Ìwọ ló ń fetí sí àdúrà. Ìwọ ló ń gbọ́ àdúrà Ọlọ́run ẹ̀mí mímọ́. Kò sẹ́ni tó ń gbọ́ àdúrà. Ohun tó sọ fáwa ni wípé káwa gbàdúrà nítorí pé ìwọ ló ń gbọ́ àdúrà. Ènìyàn kan ló ń gbọ́ àdúrà. Ẹ̀yin Ọlọ́run lẹ ń gbọ́ àdúrà. Ó ní fi etí sí àdúrà wọ Ọlọ́run. Ní Psalm 86 verse 6, ọba àwọn ọba, wá gbọ́ àdúrà wọ Olúwa. Wá fetí sí ohun ẹkún wọ Ọlọ́run. Wá gbọ́ ìbéèrè wọ Ọlọ́run. Gbogbo ohun tá à ń sọ, tá à ń fẹ́ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, tá ò bá ẹnikẹ́ni sọ. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ó yá fara rẹ hàn. Ó yá ṣe ìyanu. Ó yá ṣe ìyanu. Ó yá ṣe ìyanu. Wá gbọ́ àdúrà wọ Ọlọ́run. Nígbà tá ò tiẹ̀ lérò, Olúwa jọ̀ọ́ wá fara rẹ hàn. Wá ṣe ohun tuntun. Jẹ́rìí ara rẹ Olúwa. Wá gba gbogbo ògo. Mo bẹ̀ ọ́ lónìí Ọlọ́run. Gbogbo ipákípá, gbogbo ipá òkùnkùn, gbogbo ipá èṣù, èyí tó lè wà ní ọ̀nà wa tàbí nínú ayé wa, Ọlọ́run àwọn ọmọ ogun, Olúwa jọ̀ọ́ fà wọ́n tú. Olúwa fà wọ́n tú. Olúwa bá wọn wí. Jésù sọ wípé ó ní Sátánì, Olúwa bá ọ wí. Gbogbo ipá òkùnkùn tó ń ṣiṣẹ́ ní ọ̀nà wa, ní ayé wa, ní ìrìn àjò wa, nínú ìdílé wa, tá a mọ̀ àtèyí tá ò mọ̀, lónìí Olúwa bá wọn wí. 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 Jehovah, wá gba ògo. Wá gbaṣẹ́ rẹ ṣe. Ó yá dábírà. Ó yá dábírà. Ó yá dábírà. Ohun tẹ́nìyàn ò lè ṣe, Olúwa ṣe fún wa. Ohun tẹ́nìyàn ò lè ṣe, Olúwa ṣe fún wa. Wá gbaṣẹ́ rẹ ṣe. Máa sìn wá lọ Ọlọ́run. Máa sìn wá lólúwa. Ọ̀rọ̀ wa kó di ìyanu. A ó máa yìn ọ́. A ó máa gbé ọ̀gá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Lẹ́yìn ìpàdé wa yìí, jẹ́ ká rí ọ ká tó lọ. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀, kó wá gbé wa ró. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀, kó wá gbé wa wọ̀. Rọ̀ òjò ìbùkún rẹ̀ lé wa ní orí. Lẹ́yìn ìpàdé wa yìí, jẹ́ ká rí ọ ká tó lọ. Father, we thank you, we worship you, we return all the glory back to you. Father, we declare this 3rd day prayer retreat open in the name of the Father, in the name of the Son, and in the name of the Holy Spirit. In Jesus' mighty name we have prayed. Amen, amen, amen. In Jesus' name, praise the Lord. Hallelujah. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ láti Ọlọ́run fi fún wa. A dá gbogbo ògo padà fún Ọlọ́run. A kí wa ní orúkọ Olúwa. A sọ wípé ayọ̀, oore ọ̀fẹ́ rẹ̀ àti ojú rere rẹ̀ ní orúkọ Jésù
kò ní fi wá sílẹ̀. A dúpẹ́ fún gbogbo tí Ọlọ́run ṣe nínú ayé wa àti ní àárín wa. 3 days ago, we started our 3 days virtual prayer retreat. This is a prayer retreat that we do every year virtually. And we bless the name of the Lord. The first day was awesome. Second day was glorious. And today is going to be powerful in the name of Jesus. I pray that the Lord will meet us at the point of our needs in the name of Jesus. I want us to know that where 2 or 3 people are gathered in the name of the Lord, God is there. God is there. And when we call something, when we call a program a prayer retreat, it is where we place a demand. It is a prayer altar where we place a demand, where we talk to God, where we present our expectations before the Lord. And I know that the Lord will answer us with speed in the name of Jesus. People of God, prayer gathering is a place where God dwells. Prayer gathering is a place where we remain focused, where we concentrate on God, where we believe in God, where we depend on Him, and where we trust in Him because He is able to do all things. I want to encourage us that the little time we are going to spend on this prayer altar, please, brethren, let us remain on task. Let us remain focused because God is able to do all things. I welcome you once again to our platform. This is Obi-Wan Ministry International, a revival ministry, a place where God settles all matters. People of God, this is not the first time we are doing this. God has been giving us testimonies, diverse testimonies, in every area of our life. And I want to assure you that the Lord will also give you more testimonies today and in this program in the name of Jesus. I want you to put your faith to work. I want you to depend on Him and trust in Him. Ẹ jẹ́ ká gbàgbọ́, ẹ má jẹ́ ká ṣiyèméjì nítorí pé òun nìkan ṣoṣo ló ń gbọ́ àdúrà. Ohun tó pa láṣẹ fún wa ni pé káwa ká béèrè. Òun ló ń gbọ́ àdúrà, èèyàn kan ló ń gbọ́ àdúrà. Kò sí ẹnì kankan níbi kankan tó jókòó síbi kan tó ń gbọ́ àdúrà. Ọlọ́run nìkan ṣoṣo òun ló ń gbọ́ àdúrà. When we place a demand on the altar of prayer, when we speak to His ears, then He will now answer us. And I want you to know that He delivers expectations at the right time. He delivers the fulfillment of your request at the right time. At the right time. People of God, even after prayer, after this program, trust in God, believe in Him, and depend on Him. And depend on Him. And depend on Him. People of God, I have this understanding that when you are trusting God for something, do not relent. When you are praying the same prayer every time, do not relent. Just keep thanking God and keep appreciating God. For our God is faithful. Our God is awesome. And He will continue to show forth His power in our lives in the name of Jesus. Today, by the special grace of God, there shall be a time for testimonies. We do this every year on our 3rd day. We give room for testimonies. We are going to give room for testimonies that if you want to share testimony, then you can unmute yourself and share the testimony. And we are doing that very soon by the special grace of God. People of God, today is the 3rd day. And we shall be dwelling more on praying. We shall be praying more today. Short exhortation, and we are going to dive into prayer. We call it prayer retreat. And after today, then we're going to meet again by the special grace of God, 2026 December, in a grand style. And the Lord will keep us and preserve us in the name of Jesus. In the name of Jesus. Once again, I welcome us in the name of the Lord, and I greet us in the name of the Lord. My prayer is that the Lord will deliver your expectations with speed in the name of Jesus Christ of Nazareth. I want us to know that after this program, after this today's program, I'm going to upload the videos on our YouTube page. On our YouTube page. So you can go there. You will see the 3 days retreat program for year 2025. You can click on it. I'm going to upload the program separately
so that you can listen to those programs. You can pray and pray and pray, and the Lord will hear us in the name of Jesus. People of God, have this understanding. Have this understanding. When you come on prayer line and you see 2 or 3 people, do not let the number of people discourage you. When you see 9 people, you see 10 people, 11 people, do not let the number of people you see online discourage you. God does not deliver by multitudes. I have that understanding a long time ago. God does not deliver by multitudes. Kò kí n ti ọ̀pọ̀ ogun ọwọ́ ènìyàn gba ìlú sílẹ̀ tàbí dá ìlú ní ìdè. No. God works in a mysterious way. He has established it that where 2 or 3 people are gathered in my name, there I am. I pray that the Lord will meet you today in the name of Jesus. Father, we thank you because you are a faithful God. We are going into our testimonies. Lord, as we are going to share our testimonies on this prayer altar, let it be acceptable in your sight. Give us more testimonies in the name of Jesus, and we shall continue to glorify your holy name. In Jesus' mighty name we have prayed. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. Please, if you have testimonies, you can unmute yourself. You can unmute yourself and share your testimony. We will not take much of our time. If you have any testimony, please unmute yourself and share your testimony so that we can move on to the next thing. If you have any testimony, any testifier in the house, you are free to unmute yourself. I know a couple of people reach out to me about testimonies, but I still like people to share their own testimony. You know, when we share testimony, it encourages others, it motivates other people. You know, it bring back sleeping faith back to life. That God is still able to do this. He's still able to do this. One more time, do we have any testifier in the house? If you want to share 1 or 2 things that the Lord has done for you between our last year program and this year, our last year program and this year, you are free to unmute yourself. On behalf of all of us, on behalf of this ministry, Obi-Wan Ministry International, I want to bless the name of the Lord. I really, really want to bless the name of the Lord, for our God is faithful. Our God is awesome for everything that the Lord has settled in our life. God has been faithful since 2004 that the Lord established us. God has been working in our midst. He has been good. God has been faithful. God has been good and awesome to us. And I bless the name of the Lord because God did not allow anyone among us to die. God keep us and preserve us. He is our protector. He is our shield. Our God has been faithful. God has been opening doors. He said, a great and effectual door shall be opened unto us. God has been doing that. Doors of so many things. The Lord has been doing that. And He will continue to do it in the name of Jesus. Personally, by myself, I appreciate the name of the Lord. I thank God. I glorify His holy name because our God is faithful. He's faithful. He's faithful. And you know, I was trusting God for a new job. I was trusting God for a new job. You know, and why trusting the name of trusting God, it was so challenging, and I just continue to pray. I did not stop praying. I continued to apply to jobs, you know, continue to interview and, you know, gathering informations and do the right thing. And at the same time, praying to God. People of God, when the Lord will do it, the Lord brought 2 jobs for me, 2 jobs. And I was like, which one am I going to pick now? Which one? People of God, God still answers prayers. God did a lot between last year and this year. For me personally,
God did a lot and a lot. Brethren, if I continue to mention them, I will take much of our time. I'm serious. God has been faithful. God has been faithful. There are lots of people around me and in my life that the Lord granted green card between last year and this year. People of God, our God is faithful. Our God is faithful. And I pray in the name of Jesus for as many that are trusting God for their green card, or they want to travel, they want to migrate from one country to another, the Lord will do it for you with speed and with testimonies in the name of Jesus. For as many that are trusting God for jobs, for one thing or the other as well, the Lord will remember you all in the name of Jesus. Father, we soak all our testimonies in the precious blood of Jesus. Father, Lord, I pray that our testimonies will continue to increase in the name of Jesus. To you alone be all the glory. In Jesus' mighty name we have prayed. Amen. Brethren, our theme for this program says, give ear to my prayer. I want you to prepare yourself to pray. Get ready to pray. Give ear to my prayer. Give ear to my prayer. People of God, God pays attention to our prayers. The psalmist was the one talking in Psalm 86 and verse 6. The psalmist was seeking the face of the Lord. And for you, for this kind of statement to come out from your mouth, there must be a lot going on in your mind. There must be a lot going on in your mind. You know, maybe you have asked God for something previously and you are yet to receive it. And you are asking him again. And you begin to tell him, give ear to my prayer. Give ear to my supplication. Remember me. Do not cast me away. Do not leave me alone. Lord, help me. Help me. That is what the psalmist was doing here. He believed in God. He trusts in God. That God, you are able to do this in my life. You know, our God is able to do everything, like I said earlier. Without you telling God to give ear to your prayer, people of God, God give ear to our prayers. When we come on the altar of prayer, God listens to everybody. I said this yesterday. I established it yesterday. And the minister, the servant of God that ministered 2 days ago also established the same thing. God pays attention to our prayers. And when we are on the altar of prayer, it is very important that we concentrate. It is important that we have faith. Do not let your mind be going back and forth. When you are on the altar of prayer, have this understanding that all your requests that you place before him, he pays attention to it. He sees it. He knows about it. And is working on it. I'm telling you, when God is working on your request, definitely testimony will surely show up. So the psalmist said to the Lord, fi etí sí àdúrà mi. Gẹ́gẹ́ bí àwa náà ti ń sọ lórí pẹpẹ àdúrà ní àṣálẹ́ yìí, ipò Olúwa fetí sí àròyé wa. Kí ni ohun tí o fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ? Kí ni nǹkan tí ò ń béèrè ní ọwọ́ Ọlọ́run? Tó wá ń wò wípé bóyá kò sí Ọlọ́run mọ́. People of God, I have been into some situations in my life. I'm using myself as example now. I have been into a situation in my life that at some point I was like, God, where are you? And I began to think inside myself. I was condemning myself like, God, maybe I did this. Oh, forgive me. In fact, the sins that the Lord did not remember about me, I began to remind God. And I know God will just be laughing that this boy, you have come again. This thing that you are mentioning to my hearings, I mean, I did not even look at it. What you counted as sin to yourself, I did not counted it as sin to you because my mercy prevails over that thing. You know, I began to say so many things like, God, níbo ni ojú rẹ wà, níbo ló fẹ́ ṣe? Má jẹ́ kí àwọn èèyàn gbọ́ mi, má jẹ́ kí ojú tì mí, people of God. And when the Lord showed up, I was not even praying.
when he showed up. In fact, I did not remember what I asked for when he showed up. People of God, God listens to us. Either you pray openly or you pray quietly. Either you go to the mountaintop to go and pray, or you stay in the valley to pray. Either you pray in the church, or you pray in your bathroom, or you pray in your room. Listen, God pay attention to every word that proceeded out of our mouth. The most important thing is that the specifics. What does that mean? Be specific on the altar of prayer. Don't just come on the altar of prayer and be blabbing. No. Tó bá ń béèrè nǹkan ní ọwọ́ Ọlọ́run, ohun tó ṣe pàtàkì ni pé nǹkan tó ń fẹ́ yẹn tẹnumọ́. Tẹnumọ́. We can see that in the life of Anna. In the life of Anna. In the book of 1 Samuel. 1 Samuel chapter 1, from verse 19 downward. Ohun kan ni Anna ń béèrè ní ọwọ́ Ọlọ́run pé fún mi ní ọmọ. Kì í ṣe ẹ̀kan ni ó lọ sí Ṣílò gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Ọdọọdún ló máa ń lọ sí Ṣílò wọn. Tó bá dẹ̀ lọ, ohun tó ń béèrè ni pé fún mi ní ọmọ. Tó bá fún mi ní ọmọkùnrin, èmi á dá padà fún ọ. Iṣẹ́ rẹ ló máa ṣe. Màá yọ̀ǹda ẹ̀ fún ọ. Ọlọ́run dẹ̀ ń wò, and God keep track of everything she asked for. The Lord keep track of every request. And God knew that she meant it. That if I give her a male child, this woman will return that child back to me. She continued to talk to God. And 1 year like that, when she went to Shiloh, the man of God looked at him. Eli was like, woman, are you drunk? What is going on? Are you drunk? What happened? Guess what? She said, your servant did not take any drink or any alcohol, but your servant is pouring out a request. And the man of God said, be unto you as you have asked. And according to the time of life, the Lord show forth his power. Mo gbàdúrà ní àṣálẹ́ pé bí Anna ṣe bèrè ní Ṣílò tó rí gbà, èmi àti ẹ lórí pẹpẹ àdúrà yìí, lórúkọ Jésù a ó rí gbà. Lórúkọ Jésù àwa náà máa rí tiwa ṣe. Àdúrà wa yóò gbà. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. Ọlọ́run yóò fetí sí àdúrà wa. Ọlọ́run yóò sì fi ẹ̀bẹ̀ wa fún wa. So ó ṣe pàtàkì ní ọ̀pọ̀lọpọ̀. Ohun tí o bá ń bèrè fún, jọ tẹnumọ́. Má jẹ́ kí ohunkóhun kó mú ọ kúrò nínú nǹkan tá à ń bèrè fún. Do not be distracted. Believe in him. Trust in him. Because our Lord will do it. And I decree in the name of Jesus that the Lord will come for you today. In the name of Jesus. That day the Lord came for Anna. Anna was not the only person at Shiloh that year. There were lots of people. There were lots of people there. But God came for her. God came for her. Oh, gbàdúrà that the Lord will come for you tonight. The Lord will come for you tonight. I don't care either you have looked down on yourself or you have write the situation off. Tonight, the Lord will come for you. The Lord will show forth his power, his mighty power in your life tonight in the name of Jesus. People of God, we will not take much of our time in our exhortation. What we really want to do tonight is to pray. And we are going into our prayer. Ọlọ́run tó gbọ́ ti Anna ní Ṣílò lórúkọ Jésù yóò gbọ́ àdúrà wa. Ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run wípé Olúwa mo wá ní àṣálẹ́. Olúwa bẹ̀ mí wò. Olúwa bẹ̀ ayé mi wò. Olúwa bẹ̀ ìrìn àjò mi wò. Olúwa bẹ̀ mí wò. Orí mi tán. See, when God sees you, God sees your nakedness. God is the only one that can see everything inside and outside of us. So he sees everything. So talk to God. Father, visit me. Today is the 3rd day of our prayer retreat. Lord, please visit me. Visit my life. Visit every department of my life. Visit every area of my life. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa jọ̀ọ́ bá ayé mi pàdé. Bá ayé mi pàdé Ọlọ́run. Bí ayé mi ṣe rí yìí kò tẹ́ mi lọ́rùn. Bí ìrìn àjò yìí ṣe rí kò tẹ́ mi lọ́rùn. Ibi báyìí ní ìrìn àjò ayé mi bó ṣe rí kò tẹ́ mi lọ́rùn. Do you have concern over your child? Talk to God about it. Ipò Olúwa,
ohun báyìí lórí ọmọ mi, ohun báyìí ni mo fẹ́ kó ṣe. Ṣé lórí iṣẹ́ ẹ ló ti ní ìdojúkọ ni? Kò dẹ̀ bá Ọlọ́run sọ̀rọ̀ wípé Olúwa mo gun pẹpẹ àdúrà yìí wá, yá bá mi yanjú rẹ̀. Ṣé o fẹ́ kúrò lórílẹ̀-èdè kan bọ́ sí orílẹ̀-èdè mìíràn ni? Ààbò tiẹ̀ ti wà lórílẹ̀-èdè mìíràn tó ń lọ. Ìwé tó máa fi wà lórílẹ̀-èdè yẹn tí ẹsẹ̀ máa fi múlẹ̀, kò dẹ̀ béèrè lórí pẹpẹ àdúrà ẹ̀. Ohun tí mo sọ ni wípé Ọlọ́run ti ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀yin ènìyàn Ọlọ́run. Ní church wa tí mo ti ń worship níbí ní 2 months ago ní ìránṣẹ́ kan wá bá mi. Èèyàn kan jáde ó ṣe testimony pé Ọlọ́run fún òun ní green card. And bá dẹ̀ ṣe sáfìsì tán ni ìránṣẹ́ kan wá bá mi pé ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mìíràn rè. Èmi náà máa tí ní green card. Mo á ní òkè jẹ́ ká gbàdúrà wípé ká lo testimony ẹni tó jáde ṣe testimony lénìí ká gbàdúrà. Ará nínú Olúwa, ará nínú Olúwa. Ní ọ̀sẹ̀ tá lò lọ yìí ni Ọlọ́run yọ̀ǹda green card fún. Mo fẹ́ jẹ́ kó mọ̀ nǹkan kan. Bí Ọlọ́run ṣe mi ò mọ̀. Ohun tí a ṣe ni pé a kò gbàdúrà. A lo testimony ẹni tó jáde ṣe testimony. A fi bá Ọlọ́run sọ̀rọ̀ wípé Ọlọ́run tí kì í gbàgbé àwọn èèyàn títí rẹ̀. So kò sọ ohun tí Ọlọ́run kò lè ṣe. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo fẹ́ kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ask God concerning your finances. Ask God concerning your career, concerning your family, concerning whatever that stand as issue of concern for you. Whatever that is giving you concern, whatever that has been making you to weep every night. To talk to God tonight. Olúwa yanjú rẹ̀. Ìwọ ló lè ṣe kí n ṣe ènìyàn. Aláwo kọ́ Ọlọ́run ni. Ènìyàn kọ́ Ọlọ́run ni, awolẹ̀ kọ́ Ọlọ́run ni. Mo fẹ́ kó bá Ọlọ́run sọ̀rọ̀ wípé Olúwa jọ̀ọ́ bá mi yanjú rẹ̀. Olúwa bá mi yanjú rẹ̀. Olúwa bá mi yanjú rẹ̀. Èyí tí mo ń sunkún ó ti tó. Èyí tí mo ní ìdojúkọ ó ti tó. Olúwa bá mi yanjú rẹ̀. Olúwa bá mi yanjú rẹ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Béèrè ní ọwọ́ rẹ̀ wípé Olúwa ìwọ ló ń gbàdúrà kì í ṣe ènìyàn. Sọ pé Olúwa ìwọ ni mo wá wá kì í ṣe Ọlálékan o, kì í ṣe ènìyàn. Olúwa ìwọ ni mo wá wá. Ìwọ tó máa ń mú ènìyàn tiẹ̀ pàdé. Olúwa jọ̀ọ́ bá mi pàdé. Mi yanjú ọ̀rọ̀ yìí. Ibi tí ọ̀rọ̀ yìí kù sí kò yé mi. Ibi tí ọ̀rọ̀ ti dojúrú kò yé mi. Mo fẹ́ kó mọ̀ pé tí nǹkan bá dojúrú, èèyàn kan ṣoṣo ló ní ìtumọ̀ sí. Òun náà ni Ọlọ́run. Adéyanjú ni orúkọ rẹ̀. Ó máa ń yanjú gbogbo ọ̀rọ̀ tó ti ta kókó, gbogbo ọ̀rọ̀ tó ti dàrú, tó ti jẹ́ pé wọn ò rí díẹ̀ mọ́. Ó máa ń yanjú rẹ̀. Tó sọ fún yàn nílùú wípé kẹ́rù ẹ̀ kò máa lọ. Wọ́n ti sọ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílùú yìí. I have heard the testimonies of people here in this country. They told them to pack their loads and go back to their home country. Go back, we don't need you again. Guess what? The Lord showed up for them. The Lord showed up for them. And they called them back. Until date, they are still in this country doing well. People of God. Tí wọ́n bá sọ fún yàn pé kó máa lọ dámì sí ọ̀rọ̀ ẹ̀ ti dojúrú nìyẹn. Gbogbo ẹ̀ ti dàrú, ó ti tán nìyẹn pé máa lọ. Ṣùgbọ́n tí Ọlọ́run bá farahàn nínú ọ̀rọ̀ tó dojúrú, ẹ̀yin ènìyàn Ọlọ́run, ó fi ìtumọ̀ sí. Ẹ béèrè ní ọwọ́ rẹ̀ wípé Olúwa níbi báyìí ni ọ̀rọ̀ yìí ti dojúrú fún mi. Níbi báyìí ni kò ti yé mi mọ́. Ọlọ́run àwọn ọmọ ogun jọ̀ọ́ wá bá mi fi ìtumọ̀ sí. Ǹjẹ́ òun wojú Ọlọ́run fún ọkọ ni tàbí fún aya tàbí fún ọmọ? Ìdẹ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run lórí pẹpẹ àdúrà ní àṣálẹ̀. Èyí ní ọjọ́ kẹta ń parí iṣẹ́ ìsìn yìí. Ń ṣe 3 days our prayer retreat. Èyí ní ọjọ́ kẹta rẹ̀ fi bá Ọlọ́run sọ̀rọ̀ wípé Olúwa yanjú ọ̀rọ̀ yìí fún mi. Dá mi lóhùn ayọ̀. Fi etí sí àròyé mi. Gẹ́gẹ́ bí onísàmù yẹn ṣe sọ, ó ní fi etí sí àdúrà mi. Ó ní gbóhùn ẹkún mi. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹkún mi. Béèrè. Ṣàánú fún mi. Bàbá dá mi lóhùn ayọ̀. Sọ fún Olúwa, má jẹ́ kí ojú ìgbàgbọ́ kó tì mí. Má jẹ́ kí ojú àdúrà kó tì mí. Olúwa jọ̀ọ́ bá mi ṣe. Má jẹ́ kí ojú ìgbàgbọ́ kó tì mí Ọlọ́run. Àwọn ènìyàn ti mọ̀ mí mọ́. Sàtánì gan mọ̀ mí mọ́. Fún ìdílé wa gan mọ̀ mí mọ́. Má jẹ́ kó borí mi Ọlọ́run. Má jẹ́ kí Sàtánì kó ya ayọ̀ ṣẹ́gun lórí mi. Má jẹ́ kí ogun ìdílé wa kó ya ayọ̀ ṣẹ́gun lórí mi. Sọ̀rọ̀. Wá fi fún gbogbo ogun mọ́lẹ̀. Gbogbo ogun ìdílé. Gbogbo ogun èèyàn. Mo tó ń ṣiṣẹ́ nínú ayé mi tí mi mọ̀ díẹ̀ rárá. Fọ̀dànù. Bá mi ṣẹ́gun rẹ̀. Ṣẹ́gun Dágónì náà nípa ìjọ̀dún àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí. Òun ni Jésù Kristi. Wípé ní orúkọ rẹ̀ ní gbogbo ikú yóò máa wólẹ̀. Gbogbo àwọn yóò sì máa jẹ́wọ́ rẹ̀ pé òun nìkan ni Ọlọ́run. Mo fẹ́ kó bá Ọlọ́run sọ̀rọ̀ wípé Olúwa gbogbo ogun tí mò ń jà tí mi ò mọ̀dí rẹ̀. Jọ̀ọ́ fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Ṣé lójú àlá ni tàbí lójú oorun? Ṣé nínú ẹ̀mí ni tàbí nínú ara?
ǹjẹ́ o ti ẹ̀ rí gan physically tó mọ̀ pé ogun physically ní eléyìí dẹ̀ pariwo lónìí wípé Olúwa ìwọ ni ológun, Olúwa sì ní orúkọ rẹ, wípé ìjọ bá mi dá sí i, ó dẹ̀ jà fún mi, ó dẹ̀ gbè mí níjà. Mo fẹ́ kó mọ̀ kó lè jà fún rẹ o, ó lè jà fún rẹ o, ní kankan ó lágbára. Jésù Kristi òun ni bàbá gbogbo wọn, òun ló ní agbára. Sọ níwájú rẹ̀ ní òwúrọ̀ ní ìsàlẹ̀ wípé Olúwa lórí pẹpẹ àdúrà yìí, mo ní Ọlọ́run wípé First John 5 ó sọ fún wa wípé whatever that is born of God over the world. Sọ pé Olúwa nítorí pé mo ní ọ ní Ọlọ́run, mo borí ayé, mo borí èṣù, mo borí ọ̀tá. Sọ fún Ọlọ́run ojú ò gbọdọ̀ tì mí, ojú ò gbọdọ̀ tì mí ní gbogbo ọ̀nà ayé mi, ojú ò gbọdọ̀ tì mí, àṣírí mi ò gbọdọ̀ tú pọ̀. Ìjọ orí ní ojú àlá ni àbí lójú oorun àbọ̀ nǹkan ló ń wò pé báwo ló fẹ́ jẹ́, òde bá Ọlọ́run sọ̀rọ̀, ojú ò gbọdọ̀ tì mí Ọlọ́run, òde daṣọ ró mi Olúwa, daṣọ bo ìhòhò mi, ojú ò gbọdọ̀ tì mí, ojú ìgbàgbọ́ ò gbọdọ̀ tì mí, ojú àdúrà ò gbọdọ̀ tì mí, mi ṣe Ọlọ́run, dá sí ọ̀rọ̀ mi Olúwa, dá sí ọ̀rọ̀ mi Olúwa, ojú ìgbàgbọ́ ò gbọdọ̀ tì mí, ojú àdúrà ò gbọdọ̀ tì mí, jọ̀ọ́ bá mi ṣe Ọlọ́run. Mo ti wà nínú ìrìn àjò ó ti pẹ́, mo ti wà nínú ìdojúkọ ó ti pẹ́, Olúwa jọ̀ọ́ gbóhùn ẹkún mi, ṣe Ọlọ́run wá gbọ́ àdúrà mi. Sọ fún Ọlọ́run ìwọ ló ń lànà níbi tí ọ̀nà kò sí, Olúwa la ọ̀nà fún mi, Olúwa la ọ̀nà fún mi, òun ló la ọ̀nà tí ọ̀nà kò sí níbi ní ibùjókòó rẹ̀ nípa. Sọ fún Ọlọ́run jọ la ọ̀nà fún mi níbi tí ọ̀nà kò sí, ọ̀nà mi kó là sí rere, kó ti àwọn abínukú mi, kó ti àwọn ọ̀tá mi, Olúwa la ọ̀nà fún mi, Olúwa la ọ̀nà fún mi. Sọ fún Ọlọ́run ọdún yìí parí lọ, ọdún yìí parí lọ, Olúwa ṣèyanu nínú ayé mi, Olúwa jọ pa mí mọ́. Mo fẹ́ kó mọ̀ dáadáa iye ènìyàn Ọlọ́run dídí ètò kú tọdún máa fi parí wò ó sì ń ṣe ìyanu o, Ọlọ́run sì ń ṣe ìyanu. I remember here I have applied to I mean apply for visa couple of times, but when the Lord show up, people of God, it was a day to the end of that year. Ọjọ́ kan kí ọdún yẹn kó parí, ọjọ́ kan a day to the end of that year, and the Lord showed up. In fact, níṣẹ́ ni mo ń sunkún, mo ṣe ń sunkún, mo wo consular yẹn báyìí, ó ní congratulations, omi ẹ̀ dá lójú mi. Tó sọ fún mi ní congratulations, mo tún ṣe sunkún, ó ní congratulations. Ènìyàn Ọlọ́run kí ọdún tó parí, ó fi ọkọ oríire, kí èmi náà kú oríire. Mo fẹ́ kó bá Ọlọ́run rẹ sọ̀rọ̀ lórí pẹpẹ àdúrà yìí. Èmi ní ọjọ́ kẹta, Ọlọ́run tó lágbára láti ṣe ohun gbogbo nínú ohun gbogbo, wá ṣe ìyanu nínú ayé mi, wá ṣe ìyanu nínú ayé mi. Ó sì ń fún àwọn ènìyàn rẹ ní ẹ̀bùn ọdún, sì ń ṣe ìyanu ọdún, ìyanu pé àjọ ṣe tèmi náà, àjọ ṣe tèmi náà. Begin to extend the tentacles of your prayers around. That Lord, in this particular area of my life, Lord, show forth thy greatness, show forth thy power. Ọlọ́run lè ṣe Bíbélì wípé fún ènìyàn ṣòro, ó ní ṣùgbọ́n fún Ọlọ́run gbogbo ní ṣíṣe. Ọlọ́run sọ̀rọ̀, ọ̀rọ̀ sọ fún mi ní Acts chapter 5 verse 19. But at night the angel of the Lord opened the prison door, brought them out, and said, go stand in the temple and speak to the people of the walls of this life. Àwọn apọ́stélì ni wọ́n tì mọ́nú túbú nítorí ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa ní Acts chapter 5 verse 19 wípé ní òru áńgẹ́lì Ọlọ́run wá, ó ṣí prison náà níbi tí a tì wọ́n mọ́, ó sì mú wọn jáde. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa mú mi jáde nínú túbú ayé, mú mi jáde, fà mí jáde, túbú pọ́ríṣiríṣi. Bẹ́ẹ̀ ni ọba lé nǹkan tó wò tí bọ́ ṣùgbọ́n àánú túbú ni. Ẹ̀yin ènìyàn Ọlọ́run sọ̀rọ̀, gbogbo inú túbú tí mo lè wà, mo fà mí jáde. Túbú tí ènìyàn fi mí sí, tí mo fi ara mi sí, tí ọ̀rọ̀ ẹnu tó fi mí sí, ẹ sọ fún Ọlọ́run. Àbí tí èrò ènìyàn fi mí sí, Olúwa fà mí jáde, Olúwa fà mí jáde nínú túbú ayé, fà mí jáde. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ayé lọ́wọ́ mi, lára mi, lẹ́sẹ̀ mi, ajádànù, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí ẹnikẹ́ni lè fi dè mí, tọ́ta fi dè mí, tí ayé fi dè mí, tàbí tí mo fi dèra mi, Olúwa jádànù. You can put yourself in a bondage unknowingly. I'm telling you, by the words of your mouth, by your thoughts,
By your thoughts, you that can happen, but talk to God. Olúwa, gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní ọwọ́ mi, Ọlọ́run bá mi já dànù. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí mi ò rí, èyí tó ń bẹ ní ara mi, tó ń bẹ ní ẹsẹ̀ mi, tó ń bẹ ní ọwọ́ mi, fi iná já dànù, fi iná já dànù. Ọba ayérayé, Ọlọ́run alágbára, fi iná já dànù. Mo wá ní àṣálẹ́ yìí, mo jáde nínú túbú ayé, nínú túbú ọ̀tá, gbogbo inú túbú tí mo lè wà. Olúwa fà mí jáde. Sọ pé èyí tí mo ṣe nínú túbú ó tó gẹ́. Olúwa fà mí jáde. Bá Ọlọ́run sọ lórí pẹpẹ àdúrà yìí ní ọjọ́ kẹta pé Olúwa jọ mú mi já gbangba, mú ayé mi já gbangba, mú ìrìn àjò mi já gbangba. Father, take me to limelight. Take me to limelight. Take me to limelight. Launch me to the realm of a new glory. In the name of Jesus. Mú mi já gbangba Olúwa. Mú ayé mi já gbangba. Mú ọmọ mi já gbangba. Mú ilé mi já gbangba. Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. Mú mi já gbangba Olúwa. Yé mi dọwọ́ rẹ̀. Mú mi já gbangba Ọlọ́run ẹ̀mí mímọ́. Sọ fún Ọlọ́run, máa ná púpọ̀ ìgbàyẹ káàkiri, ìná lọ sí ìrìn àjò yín, wípé Olúwa, ohun bẹ́ẹ̀ ló ń gbomi jẹ́ ní ojú mi, ìdàrú ní ìrìn àjò mi, tí ẹ̀ yẹ mi mọ́, jọ̀wọ́ mi yanjú rẹ̀, lónìí dá sí ọ̀rọ̀ mi, dá sí ọ̀rọ̀ mi Olúwa, dá sí ọ̀rọ̀ mi Olúwa, dá sí ọ̀rọ̀ mi Olúwa, dá sí ọ̀rọ̀ mi Olúwa. People of God, we are rounding up our prayer. Olúwa dá sí ọ̀rọ̀ mi, dá sí ọ̀rọ̀ mi. Má jẹ́ kójú gbàgbọ́ kó tì mí, má jẹ́ kójú àdúrà kó tì mí. Sọ fún Ọlọ́run, èmi ni ẹ̀rí kan, èmi ni ẹ̀rí kan, èmi ni ẹ̀rí kan. Sọ pé Olúwa, fún mi ní ẹ̀rí kí ọdún yìí tó parí, fún mi ní ẹ̀rí kí ọdún yìí tó parí. Ẹ̀yin ènìyàn Ọlọ́run ní agbára láti ṣe, tí ń ṣe wò ó sì máa ṣe sí. In fact, títí wọ 1 minute to 2026, Ọlọ́run sì ń ṣe ìyanu o. Kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe bí ọdún ṣe kọjá lọ. Bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, fún mi ní ẹ̀rí ìyanu kí ọdún yìí tó parí. Olúwa, establish me in this particular area of my life. Establish me in this particular areas of my life. Lord, to you, settle me. Say, Lord, settle me. My Lord and my God, settle me. But Lord, me settle me. Father, settle me. In the name of Jesus. Say, Lord, settle me. I have come to you. I cried unto you. Tell me no. Sọ fún Olúwa, ènìyàn gbọ́ mi jẹ́ ní ojú mi. Olúwa jọ jẹ́ mi nù. Ìdójúkọ gbọ́ mi jẹ́ ní ojú mi. Olúwa jẹ́ mi nù. Àjọ ayé mi kọ́ gbọ́ mi jẹ́ ní ojú mi. Jẹ́ mi nù. Sí nínú ìwé èyí sì nu omijé nù kúrò ní ojú wọn. Yóò ti sí ẹkún mọ́. Olùdíje náà ti tọ̀dọ̀ àgùntàn ni yóò máa wà níbẹ̀. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa nu omijé mi nù. Tí mo sunkún tó gẹ́, Olúwa nu omijé mi nù. Nù kúrò. Olúwa nu omijé mi nù. Fún mi ní ẹ̀rí rere, fún mi ní ẹ̀rí ìyanu, fún mi ní ẹ̀rí ògo. Ọdún ìpọ̀, Ọlọ́run ẹ̀mí mímọ́, bá mi ṣe, bá mi yanjú rẹ̀ lọ́wọ́ agbára. Ẹja wa máa sọ fún Ọlọ́run pé bí ọdún ṣe ń kọjá lọ, as the year is going to an end and beyond this year, mi ò ní sọ ẹnikẹ́ni nù. Ìdílé mi ní sọ ẹnikẹ́ni nù. Mi ò ní sunkún lórí ẹnikẹ́ni. I will not lose anybody. In my family, in my household, in my extended family, I will not lose anybody. Begin to talk to God. Father, keep me and preserve me. Bíbélì wípé nígbà tí Ọlọ́run nígbà tó fi ọ̀pọ̀lọpọ̀ àjàkálẹ̀ àrùn tó fi bẹ̀ wọ́n wò ní Íjíbítì, ó fi àwọn ọmọ Ísírẹ́lì pamọ́ sí ibì kan. Ní ilẹ̀ Íjíbítì náà tá à ń pè ní Góṣẹ́nì, ó kùkùn ṣú ní Íjíbítì, ó ṣùgbọ́n mọ́lẹ̀ tán ní Góṣẹ́nì. Ẹ sọ fún Ọlọ́run, sọ ilé mi di Góṣẹ́nì, sọ ayé mi di Góṣẹ́nì, sọ ìdílé mi di Góṣẹ́nì. Lọ sọ iṣẹ́ mi gan di Góṣẹ́nì Ọlọ́run, sọ ètò ìṣúná mi, owó mi di Góṣẹ́nì, Olúwa sọ ìdílé mi di Góṣẹ́nì. Mo bẹ̀ Ọlọ́run, Olúwa pa mí mọ́. Ọlọ́run sọ̀rọ̀, ìwọ ni mo gbé mi lé, mi ò ní Ọlọ́run mìíràn. Sọ pé Olúwa, bí ọdún ṣe ń kọjá lọ, má jẹ́ kí bá ọdún lọ. Ẹnikẹ́ni nínú ilé mi má jẹ́ kó bá ọdún lọ. Ìròyìn ayọ̀ ni mo fẹ́, jẹ́ máa gba ìròyìn ayọ̀. Lẹ́tà ayọ̀ ni mo fẹ́, jẹ́ máa gba lẹ́tà ayọ̀. Ìpè ayọ̀ ni mo fẹ́, jẹ́ máa gba ìpè ayọ̀. Sọ pé Olúwa sàmìyèsí wa lára. Bíbélì wípé ó nígbà tí áńgẹ́lì apẹ̀rẹ̀ náà bá ń kọjá lọ, ó ní ọ̀dọ́ tó ní yóò sì ré ní kọjá. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa sàmìyèsí mi lára, sàmìyèsí ilé mi lára, sàmìyèsí ìdílé mi lára. Gbogbo ẹni tó jórúkọ mọ́ mi, tó jórúkọ mọ́ ìdílé mi, Olúwa sàmìyèsí wa lára. Gbogbo ẹni tó jórúkọ mọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, àdúrà yìí, Olúwa sàmìyèsí wa lára, Olúwa sàmìyèsí wa lára, Olúwa sàmìyèsí wa lára. Olúwa jọ pọ̀ wá, Olúwa pọ̀ wá, Olúwa pọ̀ wá. Ọdún ìkọjá lọ, wọ́n dàbò ẹ̀bùwọ́ Ọlọ́run, wọ́n dàbò ẹ̀bùwọ́ Olúwa. Ẹ máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ẹ máa sọ fún Ọlọ́run, Olúwa
Olúwa jẹ́ kí àlàáfíà kó jọba ní orílẹ̀-èdè. Bíbélì wípé àwọn tó bá ń wá àlàáfíà orílẹ̀-èdè ó sọ pé wọ́n ṣe rere. Àwọn tó bá ń wá àlàáfíà Jerúsálẹ́mù wọ́n ṣe rere. Ẹ sọ fún Ọlọ́run, there's a lot going on in the world. Ìlú tí a jọ ń kọ́ náà Nàìjíríà, a lot is going on in our country. Sọ fún Ọlọ́run, even here in America, a lot is going on. Sọ fún Ọlọ́run, Olúwa bẹ̀ Nàìjíríà wò, Olúwa rìn kọjá, Olúwa rìn kọjá, àlàáfíà kó jọba, ó tú àwọn ènìyàn rẹ̀. Ọlọ́run darí wọn sí ọkàn wọn, dáwọ́lé ọkàn wọn, dáwọ́lé ayé wọn Ọlọ́run, fún wọn ní ọkàn ọ̀tun, fún wọn ní ọkàn ọ̀tun Ọlọ́run, jẹ́ kí àlàáfíà kó jọba, kó tú gbogbo ènìyàn. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ tí ní orílẹ̀-èdè yìí náà, kó tù wá lórílẹ̀-èdè Amẹ́ríkà yìí náà pẹ̀lú. Olúwa jẹ́ kí àlàáfíà kó jọba, jẹ́ kí àlàáfíà kó jọba. Ẹ jẹ́ àwọn tí gbogbo ọkàn tó ń ṣàìsàn, Olúwa wò wọ́n sàn, gbogbo ọkàn tó ń ṣàìsàn, Olúwa wò wọ́n sàn. Àwọn àìsàn tó lórúkọ àti èyí tí ò lórúkọ, Olúwa wò wọ́n sàn, Olúwa wò wọ́n sàn. Mo fẹ́ kó mọ̀ pé òróró Gíleádì sì ń wojú ọgbẹ́ sàn. Ẹ̀jẹ̀ Jésù ó sì ń ṣe ìtúsílẹ̀ àti ìdáǹdè àti ìwòsàn. Ẹ sọ fún Olúwa, heal me internally, heal my internal organs. Gbogbo tó ń ṣe ènìyàn tó bá ti jẹ́ pé nǹkan tí wọ́n fojú rí inú ni, ẹ sọ fún Ọlọ́run, heal me internally. Say, Lord, I cry for internal healing today. Father, heal my body internally. Gbogbo mi sàn, gbogbo ìdílé mi sàn, gbogbo ọkàn tó ń ṣàìsàn, mọ̀ tó mọ̀ wá, wò wọ́n sàn, tú wọn lẹ̀, fún wọn ní àlàáfíà, fún wọn ní àlàáfíà. Ẹ sọ fún Ọlọ́run, ní dèrè ẹnikẹ́ni kò mọ̀, bó o bá dé lónìí fún mi lórí ọ̀fẹ́, jẹ́ ẹ lè bá ọ jọba, jẹ́ ẹ lè bá ọ jọba o, jẹ́ ẹ lè bá ọ jọba. Ẹ máa sọ fún Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ tí a wà nínú rẹ̀ yìí, international, yàtúká, Olúwa fún agbára ìdìwà mú. Sọ fún Ọlọ́run, tí ń ṣe ibùjókòó wa láti 2004, tí ń ṣe ibùjókòó wa títí di àsìkò yìí. Ẹ sọ fún Ọlọ́run pé iṣẹ́ ìránṣẹ́ ìró máa mú wa tẹ̀síwájú, mú ayé wa tẹ̀síwájú. Ẹ máa sọ fún Ọlọ́run bí a ṣe ń parí àdúrà náà, that Father, I commit my life into your hand. I put my life into your hand. Father, revive me, revive me, revive everything in me, revive my life, revive my family, revive my soul, revive me, revive me. Cry for revival, cry for revival, cry for revival. Father, revive me. This is a revival ministry. Father, revive me, oh Lord, revive me of my life. Let your revival enter there. Let your revival speak power in the name of Jesus. Ẹ jẹ́ máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Wípé Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Àṣẹ ọjọ́ àkọ́kọ́, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, wípé Olúwo ṣeun. Ẹ sọ pé Olúwa dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa ṣeun. Ọlọ́run tó ń gbọ́ tiwa, ẹ sọ fún Ọlọ́run wípé ní ọdún tó ń bọ̀, ojú gbogbo wa á pé, ẹsẹ̀ wa yóò pèlé nígbà tá a bá tún pàdé ní December 26 àbí December 2026 fún rúṣẹ́ẹ̀tì báyìí, wípé Olúwa a ó tún ní ẹ̀rí rere, a ó ní ẹ̀rí ayọ̀. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olúwo ṣe fóòrò ọ̀fẹ́ látò fún mi láti jẹ́ alábàápín nínú ayọ̀ àti ògo yìí. Ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá èrò mímọ́ lọ́nà, yóò sì jẹ́ wà lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrúra, kí gbogbo yín júbà tẹ̀ ń wo ojú rẹ̀. Ní gbogbo ìjọba rẹ̀ báyé ṣe ń lọ, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi, ọba tó dá ayé àti ọ̀run, aláàánú àtolóore, Ọlọ́run àwọn ọmọ ogun. Ìwọ ni àwa ké pè, kì í ṣe ènìyàn. Ọlọ́run, èní ni ọjọ́ kẹta ìrìn àjò ọjọ́ mẹ́ta tí a bẹ̀rẹ̀ yìí. Èní ni àṣekágbá rẹ̀, àjíǹde àti ìyè. A kó gbogbo ẹ̀bẹ̀ wa tọ̀ ọ́ wá. Ìwọ ló rí wa tán, o mọ gbogbo ẹ̀bẹ̀ wa. Kò tiẹ̀ lè sọ gbogbo ẹ̀bẹ̀ wa tán ní iwájú rẹ. Ṣùgbọ́n àkórí ọ̀rọ̀ wa sọ, èyí tí a ti fi pe prógrámù yìí, wípé fi etí sí àdúrà mi Olúwa, fi etí sí ohùn ẹkún mi Olúwa. Ọlọ́run ẹ̀mí mímọ́, bí a ti képe lórí pẹpẹ àdúrà yìí, ní orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ dá wa lóhùn ayọ̀. Ní orúkọ Jésù, jọ̀ọ́ dá wa lóhùn ayọ̀. Àmì wọ̀nyí ló máa bá wọn tó gbàgbọ́ lọ ní ọ̀rọ̀ rẹ sọ.
nítorí tí àwa gbàgbọ́ àmì ìyanu ìfarahàn ògo ní orúkọ Jésù Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé wa. Ọlọ́run àwọn ọmọ ogun, kì í ṣe àmì nìkan ni àwa fẹ́, ṣùgbọ́n a fẹ́ ìfarahàn, fẹ́ ìmúṣẹ. Ìmúṣẹ ló lè mú ọ̀rọ̀ wa dùn. Ìmúṣẹ ló lè mú ọ̀rọ̀ wa dùn. Ọlọ́run ẹ̀mí mímọ́, èyí tá a ṣe nínú yàrá ìlérí àti yàrá àmì, ó ti tó Ọlọ́run ẹ̀mí mímọ́. A fẹ́ wọ yàrá ìmúṣẹ lọ. A fẹ́ kó mú wa wọnú yàrá ìmúṣẹ lọ, nítorí pé ìmúṣẹ ló lè mú ọ̀rọ̀ wa dùn. Ní orúkọ Jésù, ó yá múṣẹ nínú ayé wa. Bí a ṣe ké pè ọ́ lónìí, Olúwa múṣẹ nínú ayé wa. Olúwa múṣẹ ní ìrìnàjò wa. Olúwa múṣẹ nínú ìdílé wa. Bàbá, múnú wa dùn kálẹ̀ Ọlọ́run. Ayọ̀ wa kó kún, ìlérí ayọ̀ kó ṣẹ fún wa, ọkàn wa kó balẹ̀. Bí a ti ń lọ ní orúkọ rẹ, jọ máa bá wa lọ, fọwọ́ agbára rẹ máa fi sìn wá lọ, máa tì wá lẹ́yìn Ọlọ́run. Ká tó kọ àwa níyọ̀ ní December 31st 2025, jíjẹ àti ìyè, jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa lórí pẹpẹ àdúrà yìí, jẹ́ ká lè sọ wípé báyìí lẹ ṣe dùn tó, wípé ó béèrè sì rí gbà, wípé ìlò ohun tí ẹ ṣe fún wa. Nítorí ká mọ̀ pé lè ṣe àgbẹ̀kẹ̀ wa ní ọ̀rọ̀ rẹ, torí pé wọ́n ló lérí fún wa. Olúwa múnú ayọ̀, múnú wa dùn Ọlọ́run, mú ayọ̀ wa kún, jẹ́ ká ní ẹ̀rí rere, jẹ́ ká máa dúpẹ́, ọpẹ́ má jò tán lẹ́nu wa. Ọlọ́run àwọn ọmọ ogun, nígbà táwọn tún máa pàdé ní year 2026, Jésù ọmọ Ọlọ́run ní December, Jehovah jẹ́ á tún pọ̀ jù báyìí lọ Ọlọ́run. Jẹ́ ká ní ẹ̀rí rere, ẹ̀rí wa kó pọ̀ jù báyìí lọ Olúwa, ojú wa kó pé, ẹsẹ̀ wa kó pèlé. Ògo ní ká ti máa fọhùn, ní ká ti máa sọ̀rọ̀, ní ká ti máa yan fáńdáfáńdá. Ògo ni fún orúkọ rẹ, ẹ ṣé nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Ògo forúkọ rẹ tó ju gbogbo ìyìn lọ. Ìwọ ni ìyìn yẹ fún, tí táyé àìní fún. Bí kò ṣe pé ọkàn dènà, ó ṣẹ̀ṣẹ̀ lásán. Wọ́n á fọ́ tí omi ga, rán rẹ̀ sí wa. I want you to talk to God. You have less than 5 minutes to talk to God. Olúwa Ọlọ́run àgbáyé, rán ìrànlọ́wọ́ rẹ sí mi. Rán ìrànlọ́wọ́ rẹ sí mi. Talk to God. You have 5 minutes to talk to God. I'm going to mute myself and I'm going to talk to God as well. Talk to God. You have 5 minutes to talk to God, people of God. Jésù Kristi Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Jẹ́ lè yìn ọ́. Jẹ́ lè yìn ọ́ o. Jẹ́ lè yìn ọ́ Ọlọ́run mi. Jẹ́ lè yìn ọ́ o Bàbá. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Kí Olúwa kó gbóhùn wa ní ọjọ́ òní. Kí orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò rẹ̀ bò wá. Kó rán ìrànlọ́wọ́ sí wa láti ibi mímọ́ wá.
kó sì tọ̀ wá lẹ́yìn láti Síónì wá, kó rántí gbogbo ẹ̀bẹ̀ àtàdúrà wa kó sì gbà á, kó fi fún wa gẹ́gẹ́ bí tinú rẹ̀, kó sì mú gbogbo ìmọ̀ rẹ̀ ṣẹ. Àwo máa kọrin ayọ̀ ìgbàlà rẹ̀, àti ní orúkọ Olúwa làwó fi ọ̀pá gun adé ilẹ̀, kí Olúwa kó mú gbogbo ìbéèrè wa ṣẹ. Nígbà ìlàwó tó mọ̀ pé Olúwa gba ẹni àmì òróró rẹ̀ là, yóò gbọ́ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀ wọn lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin, ṣùgbọ́n àwọn òrùn tí orúkọ Olúwa Ọlọ́run wa, wọ́n wólẹ̀ wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa dúró ṣinṣin. Gbani Olúwa, kọba kó gbọ́ nígbà tá a bá ń kígbe pé àmín. Ẹ jẹ́ ká jọ ṣe oore ọ̀fẹ́ ní àpapọ̀. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn èèyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé. Nítòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Àwa ó sì máa gbé ilé Olúwa láé àti láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. We are going to shout 7 hallelujah. Let's go. Hallelujah, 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 hallelujah. Say to yourself, my prayers are answered. Àdúrà mi ti gbà. Àdúrà mi ti gbà. God bless you, everyone. God bless you for joining us. The Lord strengthen you. The Lord will uphold you. I greet you all. I can see man of God online. God bless you. Our sisters here and there, I see you. God bless you. God bless you. And I can see the prophet of God. God bless you. I can see the prophet of God too. God bless you. God bless you. God bless you. We are lifted in the name of Jesus. The Lord will